fama shahida min kun shahara en to ba wa ti se konge oru en ba wa se konge osu na to wa ri pe osu ramadan ni leyi ko hun na gbawe fali yasum ko gbawe ramadan wa ma kana marida amen to ba wa je pe abara na lohun tabe ni ti o gbadun tabe ni to sick eni to wa nipo wipe emi ohun o le gbe ti o si tanra eje awala safari tabe to wa se rin ajo ki n se rin ajo mo la gege irin ajo to je pe ti yan ba lo yo ma mu okan sa yo ma morugbegbe yan yo si ma re yan irin ajo to jin ni fa'idatu min ayyamin ukhra iwo to ba wa je pe o ti fall sinu awon category ta kakale yi to ba wa dinu osu mi iwo na gba awon yen pada wa ala allazina yatikuna fidiyatun ta'amu miskini faman yatawaha hayran fa huwa akhiru lahu wa anta sumu akhiru lakum in kuntum ta'lamun wa ala allazina yatikuna fidiyatun ta'amu miskini iwo to ba wa le gba awe na gege ba ti so gbogbo en to sise agbara temi re ogbe ti o si tora eje wa we nikan wa bo ina won to ku de ka to fun nu awe ko dana fun won ko fun won lo nje ki won jeun fama ta to wa aira fa huwa akhirun ah to ba tu wa le boru eni be na iwo tin kankan na o se to le boyan ninu awe eleyi na da to ba le se wa ante sumu ayrun lakun ko kuku gba awe yen gan lo da fe ni to ba lagbara ti gba awe na kuku gba ni in kuntum ta'lamun to ba mo ipo ohun to se daada ni yuridun la ubikun yusiro olohun won ba daada idera olohun won ba wa fun wa wala yuridu ubikun usiro olohun won ba o wa nira fun wa rara o feran wa o like wa gan ni wale to kimulu idata wale to kimulu idata ka wa gba awe na ko pe pere pere ka mosu na ka je o pe ka gba niya o ka oye o ka re na walitukabiruhu lahu wala ma adakun wala lakun tashkuru walitukabirullahi ke ma wa safomo olohun ba ke ma gboruko olohun oba gba ala ma adakun lori po olohun oba fi yin mona to to yin sona pe yin na ma wa benu en to ma wa witness ramadan to benu en to ma gba we fo olohun oba to benu en to hun na fe sorire la la kun tashkuru ke bali je nti o ma wa dupe anabi wa adiwale anabi wa muhammad sallallahu alaihi wasallam lo wa fi mu hadisi wa pe isaja ramadana fatihatu abwabu jannama pe ti ramadana ba ti de olohun yo pa ise fa awon malaika won o sile kun alijana won o si gbayawu ni wa bo abu sama wa gilakotun abu wa abu jannama won wa mu lekun le na won wa dim ton ti pa fasulilatu shaytani shaytani gan fun ara re yo dan ton wa mu seketeke si lowo atese won wa de pa mole ko wa nira yo operate mo lo ja si pe ni gbogbo yan yo ma bo fun ramadan won ma bo fun awe ramadan ati oru gbogbo ni ti o gba we ri elomi yo bere si gba eni ti o kinu ri yo bere si ni ki eni ti o sore ri yo bere si ni sore tori albarika to lo fun osu ramadan ni ta ba wa gba awe yi na tan ko ati fe sinu ati fe tunu anabi muhammad isra rahaitumuhu fasmuhu oni ta ba ti ri ile techu osu to ti yo eleyi lo ma tumo si fun wa wipe ni asiko ka gba awe na ti to leleyi ti o ni si emeji nibe ti o si ni si o fa fa nbe wa isara hatumuhu fasturuhu ba ona lati ti fe sinu ti le te su osu ba ti yo lo su shawal oni ka tunu o tu wa so ninu oro e na wi pe fa in gamma alaykum fakdiruhu lahu yen ni pe to wa gbo kuru kuru wa yo loju loju ojo ta fi wa ri osu ka ma darawa lamu ka wa ka osu ramadan to ba ti pe ogbon ka tunu eleyi ni hadith an-nabi muhammad to si ni alafia ninu e ramadan la wa nba lo yi ninu e na logun ka gbele ti wa ninu e yi ta o gbele ti a ti wa ninu le ta o jade
mo wa be yin yin wa abe nitori olohun ati tanabi muhammad ze ka tele oro olohun to ni wa ati allah wa ati rasul wa ulul hamr minkum alquran ni ka tele tolohun ka tele ti odise allah muhammad rasulullah sallallahu alaihi wasallam o wa ni ka tele awon alase wa awon olori wa ile na ni pe ni gbogbo ase to pa fun wa nigeria ni kan ko ni won ti paru ase be ka ki gbogbo agbaye na ni won ti pa pe ka joko sile ka ma da mu ara wa tori tara wa na ni ama e ti won se awon na ko ni won kokko se anabi na ti se ru eri nigba ya anabi ni 1400 years seyin ti ru e na sele nigba ya anabi muhammad oni ba anabi na sese awon na se bayi ni ola won yo gbodo travel koda won benu hadis anabi yen lo je ka hadis na waye ipe nti yan ba wa nu ilu kan nu ilu to wa to ba mo pe nu ilu bi to nlo ti aisan kan ba wa nbe biru corona virus bayi na ni to ti je pandemic virus to le ma pa moyan kaakiri o ni ko joko nu ilu e ma jade to ba n ta pe nu ilu ti wa na ngbe na larun na ti sele won na ma tu kuro nu ilu na ma lo ko ba won elomi na lu ya sa pe ni ko ni olu ati di pe ko ni le ogbele ima lo soja a o ma ko bara wa afi ka gbele a o gbodo travel ala ko nu fi anabi muhammad ni e ko ni le gbele elekeji social distance anabi ti se pelu isolation koda nu to anabi muhammad eni kan fe gba islam o ni un to fe so ta anabi ma fo okan anabi ni ko sun meyin ni anabi o fo okan ki se ti korira tori un to wa ntangba na ni be na ni hygiene adupa lodo olohun pa won to je muslimi wa na wa ti se ki won to ma se muslimi lori ofe bi muslimi la jita pelu yawo e yo lo we bi muslimi bi mo yo lo we bo fo ko ku yo lo we bo fo ke gbin yo lo we a se lo landaji a se lago meji yo se lago merin yo se lago meje yo tu se lago mejo yo tu dide lo ruyan lafula la akbar ele ti je un to ti ma won mu mi ni lara nipa bi pe anabi ti ko wa pe ka jina si un to nje egbin latara egbin na ni gbogbo awon to nsele yi na lo ti nsele o wa da si pe nigba aye sayyidna humar latara bi pe un ti anabi na ko won ta nabi na si fi sile ohun na ni wi pe kiyan lo wa medical seeking for medical ma so pe boya arun yen se ko ma wa sakiri ibe na ni pe ko je kan mo eyin te je mo lebe ni ti are yi ti musile leyin ke je kan mo ni ole oni sa ko ba fe yin na afi ke mu lo hospital ni hospital bi ton tin woru are na te kin se talada ninu ile te kin se ru ta won te yan wa ni Nigeria eleyi na ni simi nibi corona virus to nsele si wa iwo son na ta tu wa wi na o tu gbodo ma je ofe ni ti o gbodo si tolowo nbe nigba koko ma je ofe ko gbodo si tolowo nbe anabi na se ru e sayyidna umar ohun na se be le ya anabi muhammad koda won tu wa fun awon ara ilu lowo nigba ijoba anabi muhammad tori baba la ni ko ma jade ohun to si ma je won si fun won kì í ṣe irú tàwọn tìjọba tí wá nàìjíríà ń bí tí wọn ò rí nǹkan kan fún àwọn èèyàn náà kàkà kí wọn tún fáwọn ẹni kan lọ wọn tún jí nǹkan ni torí pé wọn ò tí ì kẹkọọ látara ohun tó ṣẹlẹ yìí bẹẹ kẹdẹrẹ ohun tó ṣẹlẹ yìí ó ti jẹ ká jí níbi òrùngbé wa tá à ń tòrùngbé ó jí wa níbi slumber wa pé ká dìde ká lajú àṣírí wa tún nínú ìlú yìí náà wípé àṣẹ ìlú yìí náà ò kì í ṣèlú kò yàtọ̀ sí dustbin nǹkan ò lọ déédéé àwọn tó ń ṣèjọba náà ò rí ìjọba ṣe gbogbo ìjọba ayé àwọn èèyàn tí wọn tì mọlé wọn jàre lórí wọn torí wọn fún wọn ní nǹkan tó ń fẹ àtàwọn tí ò tún ṣọmọ ìlú èwo wà ní tàwọn tá a jẹnu ọmọ nàìjíríà láwọn tó jẹ ọmọ ìlú náà oríwó lẹrí ṣe fún wọn nígbà corona àgọ òṣèlè náà jẹ wọn lórí ṣe ló fi dásí pé ní ẹyin náà ẹ má dẹrẹ tẹtẹ lórí wọn corona virus ò tí ì wáyé wọn ò rí nǹkan kan ṣe náà wọn ń tẹ ẹtọ yín mọlẹ ni tẹlẹ bá wá dé ńkọ ẹ fi wọn lẹ fọlọrun ọlọrun mọ bó ṣe ń yọ ọlọrun ni ò ní léèyàn kó tó múyàn àbọ̀dá màdáàni yìí ẹ jẹ́ ká gbà lágbà yọrí ká dúpẹ́ fọlọ́run nígbẹ̀yìn nítorí pé gbogbo ẹni bá gbìyànjú
òun náà ni ó ríyàn jù ọlọ́run ò bá yàn pinnu orí ramadan fún rí ara ẹni man wajada wajada nafisihim ẹni bá gbìyànjú jọjú fún rí ara ẹni kì í ṣe fún tẹlumi man jada wajada ẹni bá gbìyànjú náà ni ó ríyàn jù ẹ má jẹ́ ká rogbo èyí tó ti wà nílẹ̀ orí àti àánú ta fẹ́ gbà ní ramadan kọ́lọ́run kò sanwó alẹ́ sàn ni a ò ní nípìn inú coronavirus yìí inú covid-19 léyìí tó ń jàkiri yìí tọmọtọmọ tójúlùmọ̀ ìjọba nàìjíríà ó dọ̀wọ́ ọlọ́run ọlọ́run lọ́ba tí kì í léyàn kó tó múyàn wọ́n láṣìírí kọ́rọ̀jọ́ láyé mẹ́ni tó fẹ́ẹ́ lù ú wọ́n wàá di ráìsì kóńgù méjì wọ́n wàá pe kámẹ́rámánì wọ́n wàá kérojọ tọ́ba ti wá fáwọn ibi 30 wọ́n sì máa lọ tàbá dẹ̀ máa wí wọn láwọn ti ná 20 àwọn ti ná 500 billion àmọ́ àwọn nìyẹn ọlọ́run nìyẹn kí wọ́n máa ṣe lọ àmọ́ àwọn agbàládùra pẹ̀lú agbára ọlọ́run àtàṣe májèmú orúkọ ọlọ́run tó fi ń jẹ́ ọlọ́run ramadan yìí yóò jẹ́ ọlà fún wa yóò jẹ́ àánú àti ìkẹ́ fún wa àánú ó dìde sí wa àárí àánú fi ṣe a ó sì rọ́pẹ́ dání gbẹ̀yìn ìkúra ti ilà inshallah alámọ̀sá ala sẹ́jìnà muhammad al-fatima abdulkala atma sabak nasala akibila akiwa ila adi ila siratika al-mustaki wa ala ahlihi ankankuna bagi al-asin subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin alhamdulillahi rabbil alamin assalamu alaikum.